tarúgbó tòmí dàn ẹ tẹ́tí gbọ́ ẹ lọ gbé pẹ̀kú ẹ fi jókòó ẹ mọ̀ pé aláṣà alówè alórìṣà alẹ́wà èdè. Gbayun gbàbọdí káyé wa ó dùn adùn bí oyin ká má máa yankú alówó lọ́mọ bẹ́ẹ̀ ni a máa lówó lọ́wọ́ lágbọ́rọ̀ Ọlọ́run a máa bímọ lémọ. Orúkọ tèmi ò yí padà Blessing Omotunde Ayadefisoye lórúkọ tèmi tẹ́yìn tèmi ń pè mí ní Ṣàkọ́ Blessing. Òru abẹ́rẹ́ lágbára ẹ má jẹ́ ká dalẹ̀ ẹ má jẹ́ ká ṣèké ṣe ti gbọ́ Ọlọ́run á máa wà pẹ̀lú wa. Abala tó kọ̀ báyìí ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá wa Ajisa Ìfakọ́ládé. Aroba rẹ̀ bàbá. Ìrẹtẹ̀ méjì lòdù tòní òun ni àwọn ọ̀jọ̀gbọ́n ń pè ní èjì ẹlẹ́mẹ̀rẹ̀. Èjì ẹlẹ́mẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni Ifá ní ayélórùlé àwọn ogún dí amúgún ayélórùlé àwọn àkàlà ló ṣe máa jọkọ̀ fákàlà wọ́n ti lé ọrùn gbọ̀n wà lé ayé ẹbọ ni wọ́n ní kí wọ́n ṣe ó ṣe ayélórùlé ó rà mí o ayélórùlé ó rà mí o igún fàkàlà sọ̀rùn kó dẹ́gbọ́ o ayélórùlé ó rà mí o ayélórùlé mi ò igún bàkàlà sọ̀rùn kò dẹ́bọ̀ o. Ìyún làwọn tí máa gàn ni àwọn ẹlẹ́gàn àwọn onílara nínú odò fátìmbẹ́lẹ̀ ìrẹtẹ̀ méjì igún àti àkàlà Olódùmarè náà wá sílé ayé kan wá tún lé ayé ṣe wọ́n ní kígún wọ́n ní kó máa ṣe iṣẹ́ onígbàjámọ̀ nǹkan máa ń fa orí. bí fati wí nù lóòótọ́ ikú ń ṣiṣẹ́ onígbàjámọ̀ Olódùmarè ti sọ igun wa rí ṣe igun rí ṣe igun rí ṣe tààrà ìlú a máa wọ àkàlà wa wò ṣé bí sẹ́yìn onígbàjámọ̀ yìí ni òun náà ń ṣe òun ò rí ṣe igun nìkan ló rí ṣe àti ṣe lè sí ọ̀dà àkàlà bá gbéra ó bá dòde ọ̀run lọ́dọ̀ Olódùmarè gbogbo ìgbà táwọn èèyàn wọn mọ̀ ń fẹsẹ̀ rìn lọ ni ó ní kábíyèsí olúwa mi ó ní igún tẹ́ ẹ ní kó máa lọ rèé gẹrí àwọn èèyàn ó ní kò sí nǹkan kan ó lóun fúnra ẹ̀ bínú rẹ̀ ṣe kún rẹ̀ ó ní ojoojúmọ́ ayé ẹ̀wọ̀n ní fi mú inú igún náà ni ọ̀dà igún wá sùn òun ò kojú ọ̀rá pẹ̀rẹ̀ lọ́pàá irú ohun wo lòun sùn tí ó dá yìí wọ́n bá dábàá wọ́n ní kó lọ rèé gẹrun ẹ̀ mọ́lẹ̀ wọ́n ní kó fi ẹ̀fọ́rí ẹ̀kọ́ fífọ́ wọn pè bẹ́ẹ̀ ni wọ́n ní kó fi ṣe tutù kí wọ́n ṣiṣẹ́ ẹ̀fá fún kí wọ́n rọ́ sínú àkèrègbè wọ́n ní kó mọ̀ wọ́n sì rúbọ tán kọ̀pẹ́ díẹ̀ báyìí ẹni oníkọ̀ bá dé látọ̀dọ̀ Olódùmarè wọ́n ní wọ́n ń pè gún wọ́n ní kábíyèsí ní òfin lùkà wọn kò sí ṣíṣe kò sáìsì ọba gbé àkèrègbè rẹ̀ gbèsègbè ọdẹ fìlà nígbà tí yóò sọ́dọ̀ Olódùmarè lọ́ọ̀kan ló wọ́n rò pé wọ́n ti sọ̀rọ̀ ọmọ ìyá sí ìbálẹ̀ ń gbé àkèrègbè ẹmu ń gbẹ́gbẹ́sẹ̀gbẹ́ yìí ṣùgbọ́n ìgbà tó fẹ́ forí balẹ̀ ó sì fìlà wọn lórí kò lórí yóò sí bẹ́ẹ̀. yóò sí bẹ́ẹ̀. igun wo ló ti wá jẹ́ wọ́n ní sẹ́tà ní kó o ṣe wọ́n ló ṣe ó lóun ń ṣe òun ń ṣe wọ́n. èèwọ̀ ni ti ẹmu tó ń mu káàkiri ó lẹ́mu kẹ̀ ẹ̀fọ́ rírè ẹ̀kọ́ fífọ́ tí wọ́n fi ṣiṣẹ́ ẹ̀fá kó òun lò ó fún òun mẹ́rin wọn ní kó lóye kan gbà yóò gbà ọ̀tọ̀ yóò fún kejì yóò gbà ọ̀tọ̀ ẹ̀fọ́ rírè òótọ́ àkàlà ó sì wá pa odidi rọ́bà tàbátàbá yìí méjèèjì rẹ̀ wọ́n bá ní tó ọ̀sàbọ̀sà ọ̀rẹ́bọ̀rẹ́ anamúntọ̀gà wọ́n ní bọ́rọ́bọ́rọ́ nìwọ àgbò mọ́ríjú abágbọ́ kó obìnrin la máa gbọ́ kó ata wọ́n ní kíkún máa lọ sóde ìsàlú ayé kákàlà máa bọ́ dúró lóde ọ̀run níjọ́ tí wọ́n yà wọ́n nù ń tá àbárí káyé ṣàkóbá ara wa káyé purọ́ mọ́ra wa káyé pẹ̀gàn ara wa káyé dìtẹ̀ bí èèyàn bá ẹni bá dalẹ̀
á balẹ̀ lọ ẹ̀ rí pọ̀ dalẹ̀ lọ ńlọ fi balẹ̀ lọ wọ́n ní kó dólódì ọ̀run kí gbọ́n máa wá ṣayé. ṣayé lórùlé o rà mí o ayé lórùlé o rà mí o ikú bàkàlà sọ̀run kó dẹ́mọ́ o ayé lórùlé rà mí o ayé lórùlé rà mí o ikú bàkàlà sọ̀run kó dẹ́mọ́ o. Aroba rè bàbá kan. Ẹ káàbọ̀ padà sórí ètò. Mo lérò pé ẹ ti gbádùn bàbá wa Ajisa. Wọ́n ti bá wa fi ọ̀rọ̀ jómi tó rú ọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ tó ti bá wa sọ, ẹ jẹ́ ká mú lò. Ọlọ́run á túbọ̀ máa ràn wá lọ́wọ́ o. Iṣẹ́ wa ò ní dìṣẹ́ ló gbógo tí ń jẹ́ ti Ọlọ́run. Ọlọ́run á máa wà pẹ̀lú wa. Àrọ́bá ló tún kàn báyìí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Àrọ́bá. Aroba rè bàbá kan. Àjàní Omotunde máa ń bọ̀ lọ́dọ̀ mi. Mo gbé kinní ọ̀hún lóde èsì àjíbọ̀. Kinní ọ̀hún ti ń jáwọ́ jàsẹ̀ níkùn mi. Ẹ mọ̀ kò kí ń sún mi kò kí ń rẹ̀ mí. Kàkà kó rẹ̀ mí máa mú rẹ̀ rodò máa fi ṣọmọ ẹja lóore. Ẹ mọ̀ pé ìgbà tó rẹ mọ́ṣáláṣí Ọlọ́run ṣògo wọ́n fi kọ́lé epo ni. Ìgbà tó rẹ ṣọ́ọ̀ṣì àgùdà wọ́n sọ di ilé ìdálẹ́nu. Ìgbà tó rọ̀gá awọ́dà ló kówó ìjọba jẹ. Ẹdún ránṣẹ́ tí wọ́n ń kan fìdílé abẹ́ ẹ̀ ti fìdílé nǹkan. Kinní ọ̀hún ti ń jáwọ́ jàsẹ̀ nínú mi. Mo ti gbé kinní ọ̀hún dé. Ó jẹ́ ìrántí ìtàn bàbá kan. Ọba kan wà. Ọba yìí lówó lọ́wọ́ gan-an. Ó wá bímọ 3. Kò sẹ́ni tó morúkọ ọmọ ẹ̀. Nínú gbogbo ìlú àfìyàwó rẹ̀ àtọmọ ẹ̀ nìkan ló morúkọ ọmọ 3 ọ̀hún. Ó wá ń sọ ó lẹ́ni tó bá morúkọ àwọn ọmọ yìí àwọn ni wọ́n fẹ́. Abuké kan wà nílùú. Abuké yìí kò ní iṣẹ́ kò láàbọ̀. Àwọn ọmọ báyìí ó wá lọ́jọ́ kan ó lọ́sàn kan tó máa ń lọ ń já lẹ́ẹ̀kan lóṣù tí gbogbo ìlú ò ní jáde. Ìgbà tó pẹ́ wọ́n ṣe bẹ́ẹ̀. Ọjọ́ kan lábùké yìí wá rò títí ó láwọn ọmọ bá wọ́n máa ń lọ ń jọ́sàn lẹ́ẹ̀kan lóṣù. Ó wá wò títí ó wá dìgbà tó fẹ́ lọ jọ́sàn tó fẹ́ lọ kọ́sàn lórí igi. Lábùké yìí kọ́ tó débẹ̀ abuké yìí ti gorí igi lọ. Wọ́n wá débẹ̀ abuké yìí ká gbogbo ọsàn tó ń bẹ lórí igi tán. Ó wá kó sínú àpò ó kó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lórí igi. Àwọn ọmọ bá débẹ̀ wọ́n ń wọ́sàn wọ́n wòkè wọ́n rọ́sàn wọ́n wò gbogbo ilẹ̀ kò sọ́sàn. Wọ́n ń lọ wọ́n ń bọ̀ wọ́n ń wá kiri. Lábùké yìí bá jù kan pẹ̀ bó ṣe jù kan sílẹ̀ nìkan náà àwọn ọmọ báyìí bó ṣe súré lọ bẹ́ẹ̀ nìyẹn ló bá kọrin lórí bá kó sí lẹ́nu ẹ̀ ní pé báwo ló ṣe kọ́. Ó ní mo rí kẹ̀kẹ́ kan o tèrè àjà ló balẹ̀ tèrè mo rí kẹ̀kẹ́ kan o tèrè àjà ló balẹ̀ tèrè òpó bípo bí tèrè àjà ló balẹ̀ tèrè orí ipò ló bì o tèrè àjà ló balẹ̀ tèrè. Ẹ̀rín pábùké yìí ó ti wá morúkọ ọmọọba méjì ó tún wá wò wọ́n tún wá sí. Ó bá tún mọ̀sán kan ó sọ pẹ̀ sílẹ̀ ńlẹ̀ nìkan bá tún súré lọ bẹ gbẹ̀. Ó débẹ̀ ó mọ̀sán ó tún ní mo rí kẹ̀kẹ́ kan o. Kéré àjà ló balẹ̀ kéré. Mo rí kẹ̀kẹ́ kan. Kéré àjà ló balẹ̀ kéré. Òpó bípòbí. Kéré àjà ló balẹ̀ kéré. Òpó bípòbí. Kéré àjà ló balẹ̀ kéré. Ẹ̀rín pó ti morúkọ àwọn 3 tán. Ó tún wá wò ó ṣàánú ìkẹta ó bá tún mọ̀sán ó tún sọ sílẹ̀ ní ìkẹta bá tún pé mo rí kẹ̀kẹ́ kan o. Kéré àjà ló balẹ̀ kéré. Yé mo rí kẹ̀kẹ́ kan. Kéré àjà ló balẹ̀ kéré. Òpó bípòbí. Kéré àjà ló balẹ̀ kéré. Òpó bípòbí. Kéré àjà ló balẹ̀ kéré.
orí ipò lóbì o ẹ̀rín pò ti morúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tán ó wá jọjọ tó bá pe gbogbo ìlú wọ́n ní kó wá máa sorúkọ ọmọ ọba ẹni tó bá ti morúkọ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta àwọn ni wọ́n fẹ́ àwọn ọmọ báyìí wọ́n sì rẹwà pọ̀ gbogbo wọn wá jókòó gbogbo ìlú pé bìgà wọ́n pé lọ́tún wọ́n pé lósì lóníkálukú ń jáde àyínkẹ́ àṣàkẹ́ àkànkẹ́ eléyìí ń sọ gbogbo ẹ̀ oníkálukú ń sorúkọ ìgbà tábùké bóde ní gbogbo wọn yín mú wọn ní kí ló mọ̀ kí ló fẹ́ sọ ìgbà tábùké bóde ẹ̀ ní pé ó sọ ló bá dárúkọ ọmọọba ó ló pobípobí òpobípobí òrípolóbì ọba lanu yé ọba ò mọ ohun tó fẹ́ ṣe mọ́ owó ń pò dídí ọmọọba fábùké ọba òun wá wò títí ó wá dá lọ́lá ó pín ogún ẹ̀ sí méjì ó wá tún fún láwọn ọmọọba mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀rí pábùké ọ̀hún ṣe oríire àfẹ́rí eléṣe mo kú sọ bẹ́ẹ̀ mo pín ẹ̀dúró ó jẹ́ kí n rántí bàbá mi kan àdínkù ara àláwẹ̀ déláwẹ̀ o adéláwẹ̀ ọmọ mo tẹ kúta tí ń gíngín ni mo tẹ gbòǹgbò ọ̀nà sómi ṣòro láwẹ̀ ẹ má pàdé láwẹ̀ lábẹ́ erí mọ́ ẹrú bàbá wọn àtọ̀ṣẹ ìwọ̀fà bẹ wọn àtàkàn ìkàn àdínkù ni mí mo níyọ̀ mo jà tẹ́ bàbá wọn lépo nílé wọn ṣe láǹfùfún mo kó rẹ ní mo sùn léèkan mo rìn òhò lè balùwẹ̀ láàjì àdínkù ara àláwẹ̀ gbọ̀ngbọ́kú mo lè mi ò dé fọmọ gbọ̀ngbò òkú mo lè mi ò dé fọmọ gbọ̀ngbọ́kú gbọ̀ngbọ̀kú ẹjẹ́ ayé àjẹ́ míì sí ọmọ aládé orí òdi yànyàn ni mo jagun lárẹ̀ ọ̀pọ̀lọ́ àdínkù ó rí pé wọn kì í jòun ló ṣe tí yangbọ́n kánú oko kọ̀ọ̀kan àdínkù pa rẹ̀ mebè orí làwẹ̀ mi ò wẹsẹ̀ o ọmọ wípé àdínkù ara làwẹ̀ ọmọ òkúta mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń bẹ lálàdé òborí ẹ mọ̀ pé ẹ tí ń bẹ òkúta mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń bẹ lọ́nà àdínkù ìkọ́kọ́ mi lẹ́sẹ̀ lálọ ìkọ́kọ́ mi lẹ́sẹ̀ lábọ̀ ìkọ́ṣe mi pẹ̀lẹ́ ó nígbà tó o mọ̀nà kí ló wá sóde àdínkù fún mo lórí adé mo wá orí adé ọ̀yọ́ ṣègi ọmọ aládé iṣẹ́ṣẹ́ fún ilẹ̀ irúmọlẹ̀ nígbò àdínkù ọmọ mo pe ọmọ olúfún adé òye ọmọ olúfún adé òwà ẹ̀yin Yorùbá mi kóró lu ọmọ olúfún adé òye ọmọ olúfún adé òwà ẹ̀yin Yorùbá mi kóró lu ọmọ olúfún adé òye ọmọ olúfún adé òwà ẹ̀yin Yorùbá mi kóró lu ọmọ olúfún adé. ọmọ olúfún adé òwe ọmọ olúfún lẹ́wọ̀n yìí Yorùbá mi kóró lu ọmọ. Àrọ́bá rèé bàbá kan. ó ní àrọ́bá òní tún ti rí o sódùn létí yín yóò mọ dùn náà ni ó dùn àwa náà ń ṣiṣẹ́ ká tó mú jáde bàbá àrọ́bá gan iṣẹ́ gidi ní í ṣe. ẹ mọ̀ pé aláṣà alówe alórìṣà alẹ́wà èdè àtúnlóríkì ìdílé oríkì ìdílé wa ó yàtọ̀ àwọn kan ṣáà ní ọmọ aráàké àwọn kan tún ní